Arábìnrin wọ lo tọ síbí. Bẹ́ẹ̀ni bàbá. Ṣé o mọ̀ pé ó léwu fún ọ níbi tó tọ̀ sí? Ewu bíi ti bò bàbá. Ó léwu fún ọ gidigidi. Ó tọ̀ sí ojú ọ̀nà ibi táwọn ènìyàn ń gbà kọjá. Ewu pọ̀ ń bẹ́ o tún tọ̀ o tún tẹ iyẹ̀pẹ̀ bó. Ó léwu fún ọ. Elédùn àwọn Yorùsọ yín ọmọ jẹ́ ẹ lọ. Ó ti gbà. Ẹ ṣeun bàbá. Bíríbírí ń lọ mí yí. Bìrìpẹ́ ń lomi ọkọ̀ dà. Ìdà ló dà lọmọ fi dẹ́gbẹ́. Ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Kapo Entertainment TV. Wòmí wò ó léwu fún ọ. Má tọ̀ sójú ọ̀nà. Torí àwọn ewu tó pọ̀ ń bẹ níbẹ̀. Wò ó jẹ́ kí àtẹ̀sọ díẹ̀ nínú àwọn ewu tí ń bẹ nínú kéèyàn tọ̀ sójú ọ̀nà. Wò ó bẹ́ẹ̀yàn báyìí le tọ̀ sí ojú ọ̀nà. Bí ajá báyìí le tọ̀ sórí pa ìtọ́ ẹnítọ̀hún. Yóò mọ tọ̀ sára yín yín káàkiri ayé ni. Wò ó tọ bá tọ̀ sójú ọ̀nà. Tọ́ báyìí le gún pa ìtọ̀ rẹ. Wàhálà ti dé. Wọ́n á fi mọ dá àárín ayé ìṣẹ́ lómi lára. Wò mí gígún tí mò ń sọ ó ti yé. Wo téèyàn bá wá jẹ́ obìnrin tó bá ilé tọ̀ sí ojú ọ̀nà tó bá ilé kó ipa ìtọ̀ rẹ ọ̀hún táyé fi ṣe tó fẹ́ fi ṣe fún ọ. Wọ́n fi máa ń ṣe ojú ara ẹlòmíràn á ṣòro fẹ́lòmíràn láti bímọ. Wọ́n á fi ṣe ojú ara rẹ̀ bámbám. Wọ́n á tún mọ fi dá àárín ayérayé sí ẹlòmíràn lára. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má tọ̀ sí ojú ọ̀nà gbọ́ná. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ bá ti ẹ̀tọ̀ ẹ tún tọ́ sí ẹ fi tọ́ sí. Kí ni ìgbàgbọ́ yín kí ni ìwọ mọ̀ pé tó ń ṣe? Wo ìgbàgbọ́ àwọn baba ńlá wa ńlẹ̀ Yorùbá ni wípé gbogbo ohun tá a bá fi tọ́ sí báyìí ó ti dòbu kò wúlò mọ́. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé bí tẹkinọ́lọ́jì ṣe ń dàgbà sí lọ́dọ̀ àwọn olóyìnbó náà ló ń dàgbà sí lọ́dọ̀ àwọn tìbílẹ̀ tiwa náà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o mo pa kíyèsí rẹ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ ṣe jẹ́jẹ́ ẹ ṣe àmójútó rẹ̀ wá gbọ́n má dojúkọ ìlà oòrùn sì má dojúkọ ìwọ̀ oòrùn fitọ̀ ó léwu fún ọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó bá ẹ̀sìn wa mú. Kapo Entertainment TV oyin mi ṣetán ó kúrò láfara. Wo ìfarabalẹ̀ mi ṣetán báyìí ó kúrò láwùjọ gírígírí. Bóyá ẹ̀yin fẹ́ pè mí láti bẹ̀rẹ̀ ìbéèrè àbí ẹ fẹ́ polówó ọjà yín ẹ pé Kapo Entertainment TV lórí 96 62 29 35. Ẹ tún lè pè mí lórí 97 02 87 13. Kó tó dìgbà mìíràn tá a tún mọ pàdé lórí Kapo Entertainment TV. Wò mí wò má dìtẹ́ ọmọlàkejì o má ṣọ̀tẹ̀ o ọ̀tẹ̀ ń tẹni ni ó dìgbà.